من لانجاي بيا اكو عشية امي عشوفا من لانجاي بيا اكو عشية امي عشوفا Happy birthday to you. That is all of this day. Congratulations. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Hallelujah. Ah.
Alajawa faida. Ọpẹ́lókù. Alajiwa kẹ́ṣiwó. Ọmú 10,000 lẹ̀. Owó ọpẹ́. Ẹ̀ṣìn tó ń tí bàbá wà kí ló fẹ́ wí. Ẹ bá a ṣe kíákíá. Gẹ́gẹ́ bí wọ́n náwà náà ní ètò. Ọgọ́ta ọdún. Nọ́bì wàsá o. Bí a bá ti di ọmọ ogún ọdún. Ló ti ń lọ́ta tó tóbi. Èyí tó wù bàbá wa kí ló ní ọgọ́ta ẹgbẹ̀rún. Kí wọ́n fi ṣe owó ọpẹ́ ń bì báyìí. Ọ̀tọ̀ òṣèlú lèyàn fẹ́ sọ ni. Ṣé ọ̀tọ̀ òṣèlú lèyàn fẹ́ sọ ni? Àbí ọ̀tá ìdílé. Àbí ọ̀tá inú ẹgbẹ́. Àbí ọ̀tá sóhun nìkan ni. Àbí ọ̀tá àdúgbò. Àìmọye ọfà ni alágbára máa gbà tí ò ní jẹ́ kí ọmọ ẹ̀yìn mọ̀ bóun ti gbọ́fà. Yóò dẹ̀ máa rẹ́rìn báyìí kọ́sì ń ṣe. Tí ẹ bá wá lo títí bẹ́ẹ̀. Tọ́lọ́ fi múró. Tó bá mú 1,000 ọdún mọ̀ bí dúpọ̀ ọdún àkọ́kọ́. Nígbà mọ́kọ́dún méjì. Ṣé àmàánú kánṣù? Ṣé ìnìkan ni? Ẹ̀sìn gọ́vnà. Ẹ̀yin náà tún ni. Gómìnà Tànádáímọ̀. Ti jẹ́ Tádáímọ̀. Kèní ò wá fi ń ṣeré. Ọgọ́ta ẹgbẹ̀rún 60,000. Ọmọ ìkẹ́kù dọ̀kan náà ni wá. Ọmọ ìkẹ́kù dọ̀kan náà bẹ̀rẹ̀ ni. Èmi náà lè fowó lẹ̀. Bàbá náà máa fowó lẹ̀. Àmọ́ àbíkẹ́ yìí náà ẹ kọ́ ṣáájú. Káwá jẹ́ kó lé. Ẹ̀ka. Ẹ má bínú Alájà. 1,000 owó ọdún mẹ́wàá. Ṣé lè jọ ọdún mẹ́wàá? Ẹwà. Ẹ má bínú Alájà. 1,000 owó ọdún mẹ́wàá. Ṣé lè jọ ọdún mẹ́wàá? Ẹwà. Ẹ má bínú Alájà. 1,000 owó ọdún mẹ́wàá. Ṣé lè jọ ọdún mẹ́wàá? Ẹwà. Ẹ má bínú Alájà. 1,000 owó ọdún mẹ́wàá. Ṣé lè jọ ọdún mẹ́wàá? Ẹwà. Ẹ má bínú Alájà. 1,000 owó ọdún mẹ́wàá. Ṣé lè jọ ọdún mẹ́wàá? Ẹwà. Ẹ má bínú Alájà. 1,000 owó ọdún mẹ́wàá. Ṣé lè jọ ọdún mẹ́wàá?
fa yi dai wo ja ko re ta le ron ti lo ma se olore e ko fun e bi na e bi 5000 baba da 5000 ku Oh,
500 Alaja oye leke Shama 9 Shama 7 Shama 7 Shama Shama 12 Awon e wa na ti di de Alaja wa Alaja wa Yinka Alaja wa Kola Kola Ibi na sari tu ayati mi bi da ayati a ilani ayati a oyo la tale amudu ilani Yeah.
dupe fọlọrun ni ijo wa iya fi dupe fọlọrun ni awon kan wa lo si ijo awon kan wa lo gbe mo awon kan wa ninu ilera olorun o se be ala fe to won 40 alaja ti ko 5000 le gbe baba wa le go alaja ti lo 40 commerce boya olorun ko tu ba noja 500 boya commerce ti de be awon alaja wa alaja ju iya mi daja alaja wa 1000 afawa Yamanu, te ba si ti dupe onila in shakamtu la asida wala in kafatu inna asabi la shi oni te ba ko te dupe yi te ni o te lo pe o da yen emi olorun ti le ba de oni abo te ba dupe yi to n pa yi laya yi te o ke ba mo se be se oni emi olorun mo kapa e ke tu dunu ju yi te ti lo lo an be lo fun yi yi te ti lo ta dupe lori yi te tu lo je o da ju yi te ti lo lo adaga yo ko kini fo idawa da yi nigba to wa dagba ki lo wa da yi olorun jo to si amen o ti wa le ti be ko le jade mo olorun ba se yin mo le amen enu e o to ro mo ko le da so wo se lu mo olorun jo to si amen wala bismillahir rahmanir rahim bismillahir kafi arrahman shafi rahim al muafi bismillahir ladhi la yadur ma asmi in shay'un fil ardi ولا في السماء وهو السميع العليم قل لو كان لبار مداد لكلمات ربي لن نفيد لبار قبل أن تفد كلمات ربي ولو جينا بمثله مددا قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فما كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا ولا حول ولا قوة إلا بالله العلي العظيم aya lo joko le e joko en to ku ni sin iseju marun pere na ni iseju ma gbe lo ku alaja kesiro e ma binu e ma binu oruko ti eyan ba mo eyan tele tele ti mo pe ni mo fi pe yin oruko ti eyan ba mo eyan le teyan je si mo lo fi pe yin to de oruko ti eyan o fe pe yan to ba oruko ti eyan o fe pe yan eyan react pe mi o nje be eyan react pe mi o nje be o wa si ese lowo eni ti o fi pe mo pe ba ti n pe tele ni o si ese lowo eni to fi pe yan nta to je ko ti pe tele nu e ma binu bo ti ninu alaja wa faida alaja wa faida e to kun ni si e to kun si o na ni ke ma da ope fun olohun o na ni ke ma da ope fun olohun ni gbogbo igba ni gbogbo igba ope le da ope le da di aye yi di aye yi ti oluwa bi se to se fun yin oluwa bi se to se fun yin e ke si ma ma binu mo e si ma ma binu mo mi o e ba ti goke agba e ba ti goke agba a ri to te lorun a ri to te lorun a de ri ti o te lorun a si ri ti o te lorun amo to ba lo react mo to ba lo react ko igun oke agba igu oke agba yẹn. tẹni mẹwàá bá ṣe nǹkan míì tẹni yẹn ṣe. tẹni mẹwàá bá ṣe nǹkan míì tẹni yẹn ṣe. wọ́n lè má rí. wọ́n lè má rí. àmọ́ tẹni tó bá ti gun oke agba. ẹni tó bá ti gun oke agba. tó bá ti lóko. tó bá ti lóko. tó bá ti wá lọ bínú. tó bá ti lọ bínú. ní ààyè tí ò yẹ kó bínú. ní ààyè tí ò yẹ kó bínú. pẹ̀lú aríyá fáyidà. fáyidà o. ó ti bẹ̀rẹ̀ o. ó ti bẹ̀rẹ̀ o. Olúwa sì ń láyìn. tí ẹ bá sọ pé bóun ṣe tó lòun fẹ́ lo agbẹ́yalé lórí. bí ẹ bá ní bóun ṣe tó lè fẹ́ lo agbẹ́yalé lórí. ìjọ tó ń náà ẹ bá fẹ́ wúlò kó a ní wúlò fún yàn. ìjọ tó ń náà ẹ bá fẹ́ wúlò kó a ní wúlò fún yàn. ẹni ẹrù kókéré ní òṣèlú. ẹni ẹrù kókéré. information mi wà. information mi wà. tójú 10 million lọ. tójú 10 million lọ. ìjọ tí ẹ bá ti kọra mọ́. ìjọ tí ẹ bá ti kọra mọ́. wọn ò ní mu wá.
kò sẹ́ni tí ò wúlò tí ẹ̀ ọba tó ń kọ ímọ̀ ń ṣe látàárọ̀ ọjọ́ ó ṣe yín lọ́lọ́ rẹ̀ kò sí ojú wà lè ná ó lè ya owó kó fi sẹ́tù àwọn èèyàn ó lè ya owó kó fi sẹ́tù àwọn èèyàn ẹ wà rúgbọ́n olówó ẹ ó lè ya ní olówó àkọ́kọ́ lówó tó lè rí ó ti ọlọ́run ti bí ìbàdà fún ọba tó ṣe ń bẹ̀rẹ̀ ọba tó ṣe ń bẹ̀rẹ̀ nàgbàdà lẹ́yìn àgbàdà wa fadila tu shey baba fadila tu shey baba di iske baba di awal baba di ari pe na da lafi ara bi ku ka da lafi ara baba she fu yi aji ki gba won lare olodun an kale aji ki gba won le ga lare olodun to an kale olodun gba dua ni baba ya wa la da faida ya wa la da faida baba ti ko to fu wa fa dua won baba ti ko to fu wa fa dua won o da ijo ko to fa dua won ijo ko to fa dua won mama she ti si lai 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 baba she ti lai lai ni olodun wala bi an dan ma olodun wala bi an dan ma mama je te lai lai baba je te lai lai eni ti o ma fi ti ẹni tó máa fi tẹ ẹ lẹ tó máa ń gbọ tẹni ẹ lẹyìn tó máa ń gbọ tẹni ẹ lẹyìn alájà afáyidá yìí alájà afáyidá yìí nínú òṣèlú nínú òṣèlú ipò ọlọ́jà fún ipò ọlọ́jà fún ẹni lè máa ṣe kánsílọ ilé ìlú máa ṣe kánsù ilé ìṣe àmà wọn fi gbogbo àwọn èèyàn sípò ni wọn fi àwọn èèyàn síbẹ̀ ọlọ́run tó wá máa dé iṣẹ́ wọn èyí tọ́lọ́ ṣe fún yín lóore àjò dàrúmọ yín lọ́wọ́ bí àwọn ọmọ àlùbáríkà àwọn ọmọ àlùbáríkà wọ́n dẹ̀ níbi tó da àjòkó sí ibi tó da àjòkó sí wọ́n dẹ̀ rí ìwúre máa gbé ṣe wọ́n kí wúre ṣe wọ́n jẹ́ káwọlé sukúrò àwọn ọmọ yín lọ́wọ́ àwọn ọmọ yín lọ́wọ́ Oge agba logun yi o Oge agba logun yi o retirement age 60 ni 60 ni bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ ìjọba bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ ìjọba tó bá fi gbogbo nǹkan pamọ́ tó bá fi gbogbo pamọ́ tó bá fi gbogbo nǹkan 60 tó bá ti clock 60 wọ́n ní kò lọ sí ni wọ́n ní kò lọ sí ni kí a máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n ní kẹ́ 70 70 wọ́n ní kẹ́ 80 wọ́n ní kẹ́ 90 wọ́n ní kẹ́ 90 wọ́n ní kẹ́ 100 wọ́n ní إن ولا رجل لا قدر يوم تقول السرائر فما له من قوتي ولا نص السماء ساعات رجل والعبد ساعات صلي إنه يقول فصل وما هو بالأسر إنه يكيد Ọba tó gbé yín kalẹ̀. Tó wá ṣe yín látùpá dáadáa. Tó ṣe yín látùpá dáadáa. Àtùpá tọ́lọ́run ní kó máa tàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtùpá tọ́lọ́run ní kó máa tàn lọ́wọ́ yìí. Ọlọ́run máa jíde okú báyìí. Ọlọ́run máa jíde okú báyìí. Ọlọ́run jẹ́ kẹ́ tán pẹ́pẹ́. Ọlá àti tòbi ọlọ́run. Wàlá kùwátá ilá bílá nílásí. Pátá nílá kí ọlọ́run jẹ́ àríwá pẹ́ ọ. Jẹ́ àríwá pẹ́. Láìjẹ́ kan ṣe ọlọ́run. Láìjẹ́ kan ṣe ọlọ́run. Ìyá wa alájà wa fa ìdátù. Alájà wa fa ìdátù Akíntúndé. Bàbá wa ọlọ́run gbọ́ wọn ní ká kí yín wípé ẹ kú àṣẹ yẹ ilé tẹ̀ ń ṣe yìí. Bàbá àgbà ọlọ́run gbọ́ ní ká kí yín o. Nítorí níjọ́ tí bàbá ń bá yín sọ̀rọ̀ wípé àwọn gbọ́ inú àwọn dùn wípé ẹ fẹ́ ṣe dáadáa báyìí ọlọ́run lè yín kún wọn ní báwọn bá tiẹ̀ lè wá àwọn ò ní kí àwọn ọmọ wá ni bàbá ṣe ní kèmí gbìyànjú àtàwọn bàbá wa kí àjọ wá ní àárọ̀ yìí láti wá síbi báyìí wọn ní ká ṣàdúrà fún yín àlékún ẹ̀mí gígùn àlékún ìfàyàbalẹ̀ àlékún ìdùnnú àlékún ìṣọ́ ọlọ́run àlékún àgbéga ọlọ́mọṣẹ́mábánisẹ́ fún mi ọlá jẹ́ kan ṣọ́ ọlọ́run bàbá wa gba ọlọ́run gbọ́ níjẹta tí bàbá bá fẹ́ ṣàdúrà ó ní àdúrà àwọn àdúrà kan tí bàbá máa ń ṣe tọ́ba fẹ́ sọ ń gbà ni wọ́n á ní ẹ̀ṣọ́ ọlọ́gọ́ta òní ráìsì ẹ̀ṣọ́ ọlọ́gọ́ta ẹlẹ́ran àwọn ayámi tí àwọn sì mú mọ bí bàbá ti ń ṣe nígbà náà ọlọ́gọ́ta tí bàbá wọn fi ń gbà tó wá sọ ní sí pé 60 àmọ́ ọ̀rọ̀ ti ká ọlọ́gọ́ta tí bàbá ń gbà náà òun ló ń ṣe lára àwọn ìyá yìí nísìnyí báyìí
tọlọhun ni ke tu dibe ti di awan fi ti to bi olohun a fi bi olohun a fi albarika won baba njeta baba lana a fi bi olohun fun yin gbogbo tin je alamo ri buru olohun ma pada fi leta re won se sin amen gbogbo tin je wahala idamu fitina ma pada fi kan yin ola je ko so olohun gbogbo won te wa n ba se pata te n ba se pata olohun ife yin tọlọhun tin fi si won le mi olohun ma pada so di banuje o ma pada so di banuje o kemi le ko se talik tori bi e ba n se laye yi bi e ba n se laye yi ori se yan niyan ba se elomi wa to ja si pe ko won ya wa alaja faida yi uru te dele ni bayi elomi ma wo pe ah alaja faida ni kan ni ajo defila ajo we ajo wigele ajo waso inu wa sa baba wa wakilu ti won se fun yin wi pe suuru lo ku te tu fi ma lo lati si yin lo tẹ tu fi ma lo lati sin lo oba to wa ni suru ni lodo lo ma se ba jogun re fun yin o lati to bi olo gbogbo re tolo ti wa se fun yin pata lori omo olo ma je mo banuje lori won ma je mo banuje lori won ma je mo banuje lori won oro yin jo tupo ma da yo si o lati to bi olohun oba ola yin ni ku olohun ah awon ya wa gba ta won ne nbe ni kale olo je ka ri awon ne pe o amen je ka la fi awon ti bo lekun amen ola je kan su olohun gbogbo awon ti won wa ti wa lo ni baba ni ni iya ni ti won ti lo ninu dile ipata olomoseba ni ke won ba ni ge won amen ba ni ya fi won ya wa gba iya wa iye ta won ne lo laipe laipe yi olohun gbogbo won pokota lo ba ni ke won ba ni ge won amen ola je ko su olohun amen olo ba eyan lati to bi olohun asharaka nurullah amen wa zaharak allahullah amen wa zabata amrullah amen wa nafaza usullah amen amantu billah amen wa astantu billah wa tawakkaltu ala allah ما شاء الله لا قوة إلا بالله ما شاء الله لا قوة إلا بالله ما شاء الله لا قوة إلا بالله gbogbo won ti won bo wa si bayi bo ba tin de ba pelu ayo je ko ma pada sile won pelu dunu o amen ru ojo eni ma fi sojo banu je fun yin o ah alaja se wa de bayi ah ojo ni ma bulu olohun o iru banu je be ma jo to si lai lai o ola lai lai na ati baba de tara won jade olu akoba keku ke won olu akoba keku ke won iya ati baba ti o bi kaluku ti ejoko yin na iya ati baba to bi kaluku ti ejoko yin na atawa na olu akofi keku ke olu akeku ke won o ba to no mo na mo le si kabari won bismillah kul hala bismillah kul hala Thank you.
jọ torí Ọlọ́run torí àkókò. Kò sígbà tí lè ṣe lè mú kan lu yíta dúró sẹ́gbẹ̀ẹ́ mi. Kì í ṣàfojú di rárá àwọn ti bàbá Adéjọ bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀nà ẹ̀bù ẹ̀ka ọ̀bọ̀ ọbọ̀lẹ̀wà ẹ̀nà ọwọ́ sókè o. Kárí ipò ẹ̀wà láàrin ẹ̀yin lẹ́kọ̀ọ́.
zero nine nine seven ọpọ. Thank you.
meji o tun ba pe kada na se meji meji lo na o se o pe ni ti o wa se toro e o fi daro ma je o se won amen o pe ni ti o biru si toro e o fi daro ma je o biru si amen subhana rabbika Oh!
Now, ladies and gentlemen, we'll go straight to the curtain of the king. Curtain of the king. Elijah fight now. Elijah fight.
Thank you.